share. Share. Ẹ jẹ́ ká share tẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ mi. Ẹ jẹ́ ká máa tàn ká káàbọ̀. Kàgbéga fàyè rí ìgbàgbọ́ wa ní pé wá ti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká ṣe iṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira. Ẹ jẹ́ ká máa lè fà tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ẹ kúlé o, ẹ kúlé, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbikíbi tẹ́ ẹ ti ń wò mí àti ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Ìkànnì ọmọ Oòduà náà lélẹ́yìí, Oòduà People's Radio. Abdulhamid Ọlálékan ló kọ tèmi. Tẹ́yìn bá ṣe ń darapọ̀ mọ́ mi fúngbà àkọ́kọ́, oníbàṣe máa ń ṣe fáwọn audience wa tá bá ti kórè ètò báyìí. Ẹ kàn máa share rẹ̀ tẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ mi. Ẹ lè share rẹ̀ ní ẹ̀mí-ogún, ẹ̀mí-ọgbọ̀n, ẹ lè share rẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá. Ẹ share rẹ̀, ẹ tàn ká. Torí pé kí ni ètò tí mo fẹ́ ṣe láàárọ̀ yìí? Ètò kan tó ṣe pàtàkì jùlọ ni. Nǹkan tá dẹ̀ ṣe ń bọ̀ ẹ̀ ó pọ̀. Àmọ́ bí mo bá ṣe fẹ́ ṣe tí ò fi ní gbà wá ní time. But within 1 hour tábà tiẹ̀ wá lè parí ẹ̀ láàrin 1 hour yẹn. Nínú àwọn ètò míì tá tún máa ṣe, a máa ṣe, a tún máa sọ pọ̀. Tẹ́yìn bá ṣe ń darapọ̀ mọ́ mi, ẹ máa tàn ká. Àkọ́kọ́ náà mo fẹ́ give report bí nǹkan ṣe lọ lánàá, bójú ọjọ́ ṣe rí lánàá, báwo la ṣe mú bí ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi bá ṣe mì gbogbo tí ń jẹ́ àgbáyé bá ṣe mì jìjì lánàá. Kò ń ṣe Nàìjíríà nìkan, kò ń ṣe àwọn àtàwà Nàìjíríà nìkan, all over the world. India, China, Japan, United States, UK, Brazil, Austria, Australia, all over the world, Ghana, South Africa, all over the world. Làwọn ọmọ Yorùbá láti ṣèwọ́de lánàá. Ó dùn pọnpọn kan ó tún kó sí. Jẹ́ kí n sọ kinní kan fún yín. Ǹjẹ́ ìmọ̀ yìí pé ìwọ́de tá a ṣe lánàá yẹn is the first and the only most peaceful rally all over the world, especially in Nigeria. A rally where no one was injured. A rally where no one was arrested. Bóyá lẹ mọ̀ wípé rally tá a ṣe lánàá yẹn sẹ́, tó bá ń sọ wípé rally or ìwọ́de tó wà more peaceful in the history of the world, in the history of Nigeria. Ǹjẹ́ ìmọ̀ pé rally táwa Yorùbá ṣe lánàá ni?
Yes, our rally is the most peaceful rally in the world. The most peaceful rally in the history of the world and the history of Nigeria. Because àkọ́kọ́ no one, not even a single person was injured. Not even a single person was injured. And also, no single person was arrested by either the police or other security men or women in Nigeria and outside the country. We should be appreciative. That tells you something. That means they know what the Yorubas are capable of. That means we are telling them something. Nigeria is a volatile country. Kò sí báwa ṣe ṣe rally yẹn lánàá ní Nigeria. Ǹjẹ́ mọ̀ báwa nìkan kọ́ la ṣe rally lánàá? Àwọn revolution náà ti ṣòwò rẹ̀. Ṣé mọ̀ báwa náà ṣe rally lánàá? Come and see the way the Nigerian police brutalized them. Come and see the way they got them arrested. Kí ló ṣe wọ́n tí wọ́n arrest wa? Kí ló ṣe wọ́n tí wọ́n wọ̀nyí jẹ́ wa? That tells them something. Because wọ́n mọ̀ wá. Níbi tẹ́mi wà lánàá, we are spiritually prepared. Níbi tẹ́mi wà ní Ìbàdàn lánàá nígbà tí mo wà ní Ìbàdàn lánàá sẹ́. Iwájú ọlọ́pàá ń bẹ̀rẹ̀ láti fi òǹdè lánàá. Kò kí ń ṣeré, àwọn èèyàn gbé nǹkan sára, wọ́n gbé nǹkan dání. And the police, the ọlọ́pàá, àwọn náà mọ̀. Wọ́n mọ̀ pé táwọn bá bẹ́ lásán. Yorùbá làwọn àwọn kì í ṣe, we are not hypo people. We are not hypo people. We are Yorùbás. They know us. Wọ́n mọ̀ nǹkan tá a lè ṣe. Iwájú ọlọ́pàá, I streamed live yesterday. I did the coverage yesterday. You can just go and watch it. Ọ̀wọ́ ilé òkè ṣọ̀rọ̀ ọ̀nù studio pọ̀wọ́ ẹ̀nu pé bóyá kínní. It's all you also. I was there covering the live event. You can check the stream live here on my platform here. Iwájú ọlọ́pàá láti fi òǹdè lánàá iwájú ọlọ́pàá. They dare not do anything. And thank God, to God be the glory. We had a peaceful rally. Táwọn ọlọ́pàá ò gbé mú. Mo, I was even surprised. Ipe ọlọ́pàá ò tiẹ̀ make any attempt láti arrest Yorùbá kankan. Pẹ̀lú bá a ṣe ṣe rally lánàá yẹn. Ipe wọn tiẹ̀ make attempt láti gba ẹnìkan lójú. Láti lọ wípé wọ́n máa wá fọ́ ní kókósẹ̀ tàbí ẹ̀kan. They don't do anything, funny yesterday. But they did a lot of things to brutalize those who are protesting in the name of revolution yesterday. They brutalized them, they kicked them, they arrested them, they did a lot of things to them. Kí ló dé tí wọn ò rí kankan ṣe fáwọn Yorùbá? Wọ́n mọ̀ ipa wa àwọn ò kí ń ṣe gbogbo nǹkan wa pẹ̀lú ojú lásán. Àwọn wọ́n mọ̀. You see, máa ń sọ fún a lot of people wípé Yorùbá, the major problem ta ni tó dẹ̀ ń fa ìfàsẹ́yìn tó ń fa fún wa òun náà ni lack of one voice. Ẹnu wa ò kò nílẹ̀ Yorùbá. Ẹnu wa kò kò. Ẹnu àwọn ọ̀dọ́ dẹ̀ ti kò. Ẹnu àwọn ọ̀dọ́ ó ti kò. But ẹnu àwọn tí wọ́n jẹ́ leaders nílẹ̀ Yorùbá, they are the major problem. Àwọn gẹ́gẹ́ níṣòro ta ní. Àwọn gẹ́gẹ́ they are the major problem we have. Ká ní báwa ṣe ṣèwọ́de lánàá yẹn tí gbogbo ohun tí ń jẹ́ ilẹ̀ àgbáyé tí wọ́n mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ in the world, kò kí ń ṣe Nàìjíríà nìkan, the whole world knew that àwọn Yorùbá wọ́n mọ̀, the whole world knew that there are some people somewhere called Yorùbá. Kò ń ṣe Nàìjíríà nìkan, the whole world. Ká ní báwa ọ̀dọ́ bá ṣe jáde yẹn, táwọn tí wọ́n tún jẹ́ onílàákà ọlọ́gbọ́n olóye nínú wa tẹ́ ṣe jáde yẹn, ká ní bẹ́ẹ̀ ni àwọn àgbàlagbà yìí, àwọn oúnjẹkújẹ, àwọn ọlọ́tẹ̀, àwọn aríjẹ nídìí mọ̀dàrú, ká ní bẹ́ẹ̀ náà làwọn náà ṣe jáde ni. Tí wọn ò bá tiẹ̀ fẹ́ fún wa lánàá yẹn, kò ní pẹ́. But the headers they betrayed us. Ẹ má bínú omi ti há ni o, ṣé ẹ pọ̀ lánàá? Ó pọ̀.
They pretend us. Can you say jáde peacefully, massively lánàá? Làwọn headers wa, làwọn náà ṣe wà in support ni. Dáadáa ni ò bá wá ṣẹlẹ̀. I don't want to digress. Mi ti bẹ̀rẹ̀ ètò. Ibi tí mò ń lọ gangan, òun náà ni topic 13 wò lókè yẹn. And before I start the show afresh, ẹ̀yin tẹ́ ń wò mí àtẹ̀yin tẹ́ ń gbọ́ mi, I want you to support this by subscribing to my YouTube channel. The link is up there. Link yẹn lẹ ti ń wò yẹn. Ẹ̀yin náà subscribe sí. If that is the only way tẹ́yin náà lè support with it, just click wọ́n béèrè owó lọ́wọ́ anybody. Ẹ kàn click lórí link yẹn kẹ́ ẹ dẹ̀ subscribe. Ó ti tán, you are also in and it will be appreciated. Ẹ̀yin náà support by subscribing to the YouTube channel on the caption. And also ẹ̀yin tẹ́ bá ti sign petition pé ẹ fẹ́ ilẹ̀ olómìnira ilẹ̀ Odùduwà, ẹ̀yin náà tètè lọ sign petition. Link tí ẹ náà wà ń bẹ́ẹ̀. Ẹ̀yin náà bá fẹ́ Odùduwà nation, Odùduwà republic, sign the petition. What are you waiting for? We are more than 70 million in population. Tí ó yẹ ká ti rí ẹ̀yẹn 10 million tó máa sign petition ní látọ̀dún yìí. Link yẹn lẹ ń wò níbi tí mo ti pin síbi comment box yẹn. Òun náà lẹ tún wò níbi caption yẹn. Link yẹn náà ti sọ YouTube náà wà ń bẹ́ẹ̀. Ẹ subscribe. Ẹ ṣe necessary thing. Ibi tí mo wà ń lọ gangan lénìí tí ṣe topic tèmi. Ẹ̀yin tẹ́ bá ti share, ẹ máa share. Tí n bá padà dé, màá wá bọ́ sínú ìròyìn ní kùnkùndùn. Màá wá bọ́ sínú ètò ní kùnkùndùn. Ẹ share, ẹ ti share. Ẹ jẹ́ káwọn èèyàn wá let's educate ourselves. So invite your family, your friends to join the show so that we can all be educated. The topic for today, the topic I'm going to be making analysis on for today is God saved a lot of people's life yesterday with the dogmatism of Chief Sunday Igboho. Tí ó bá kí n ṣe principle Chief Sunday Igboho lánàá yẹn, nǹkan tá à ń sọ yìí, òun kọ́ ni àbá máa rí. Ẹbí mi pé kí ni mo gbà lérò tí mo fi wò bẹ́ẹ̀. Ẹbí mi pé kí ni mo rí. We were together yesterday and we saw a lot. We knew what happened yesterday. Tẹ́yin ò bá ti share, ẹ share. Tẹ́yin ò bá ti subscribe sí YouTube channel, ẹ subscribe. Tí n bá padà dé, màá wá bẹ̀rẹ̀ ètò nísàn. Ẹ kú kalẹ̀. Sorry, we'll check on Odùduwà republic adúró, òmìnira adé. Odùduwà ó dúró, ká mọ̀ tẹ́kùn fìdí múlẹ̀. Yorùbá kò lè ṣe ṣe. Torí ayé ti pọ̀jù, Odùduwà republic adúró, òmìnira adé.
orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù Odùduwà republic á dúró òmìnira á dé. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà àti gbogbo aláàtò tí ó wà ní ìdí gbígbé àṣà àti ìṣe ọmọ kóòtù òjíire ìgbẹ́. Ní pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun tí à ń rí àti ní abẹ́lẹ̀ bí orílẹ̀-èdè Odùduwà ìyẹn Odùduwà republic lè dúró. Ẹ ṣeun gan ni ọlọ́dún tó mọ àrè á dì í mú àwọn alálẹ̀ á kí yín lẹ́yìn Olódùmarè á gbé gbogbo àṣẹ tèdùmarè. Ẹ jẹ́ kí gbogbo wa fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú gbígbé orílẹ̀-èdè Odùduwà kalẹ̀. Orílẹ̀-èdè Odùduwà ní ìrètí tí a ní gẹ́gẹ́ bí ìran Yorùbá láti dé ibi tí ọkàn wa fẹ́. Bí a bá wo ìyà tí ó ti ń jẹ àwa ìran Yorùbá bọ̀ látẹ̀yìn, a ó rí wípé ìyà yìí pọ̀ ó bẹ̀ sí àgbé ìgbé ayé ẹrú ní orílẹ̀-èdè tí a kò ní tiwa. Kò sí àǹfààní tí ó péye láti dé ibi àṣẹ ní orílẹ̀-èdè tí a kò ní tiwa yìí. Ikú ìyà, ikú àìsí, ìpakúpa ni wọ́n pa àwọn ọmọ Yorùbá tí ó bá ń fi òtítọ́ inú ṣe iṣẹ́ rẹ̀. Ìjọ wa dára kí ọmọ ẹlẹ́ran kí ó máa jẹun. Ṣé ó dára bí ọmọ aláṣọ kí ó máa wà kí? Ẹ káàbọ̀ padà ìkànnì ọmọ Oòduà náà lẹ́sìn wa Oòduà People's Radio Abdulhamid Ọlálékan ni mo ti ń tukọ̀ ètò látàárọ̀. Táyìn bá ṣe ń darapọ̀ mọ́ mi ẹ máa share ẹ máa share gbogbo ẹ̀yin tẹ́ ti ń darapọ̀ mọ́ mi tẹ́ ń drop comment yín mo rí yín ẹ ṣeun púpọ̀ bẹ́ẹ̀ ṣe darapọ̀ mọ́ mi. Ẹ̀yin náà túmọ̀ bá wa tún tàn ká ẹ máa tàn ká ẹ máa tàn ká ẹ máa tàn ká ẹ máa tàn ká gbogbo tá a ṣe lénìí a ṣe láṣẹdùmarè. Ẹ̀yin náà sign petition ẹ dẹ̀ subscribe sí YouTube channel líǹkì tẹ́ ń wò níbi comment box yẹn àtẹlẹ́ tó wà lókè náà ó ṣe kókó ó ṣe pàtàkì tẹ́ bá fẹ́ ìlọsíwájú fọmọ Yorùbá tẹ́ bá fẹ́ ìlọsíwájú fún un tó ń jẹ́ Odùduwà nation á ṣe ṣe láṣẹ Èdùmàrè. Ṣẹ́rí gbàtẹ́mi dé Ìbàdàn lánàá tí mò ń lọ sí ọ̀dọ̀ Chief Sunday Igboho lánàá bí mo ṣe dé street tó líǹkì sí ilé Chief Sunday Igboho lánàá kí n tó fónà sí street yẹn mo kọ́kọ́ ṣe bóyá Boko Haram ti wà ń bẹ̀ tí wọ́n ń bá Boko Haram jà lọ́wọ́lọ́wọ́ ni ó lágbára pọ̀ ẹ dákun ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ó di dandan kẹ́ ẹ gbọ́ ó di dandan bí mo ṣe débẹ̀ lánàá gbà kí n tó fónà mo rí oríṣiríṣi ọkọ̀ ọlọ́pàá SARS mopo gbogbo wọn gbébọn lọ́wọ́ wọn pọ̀ ọlọ́pàá tó wà ní street yẹn lánàá sẹ́ wọ́n ju àwọn tí wọ́n ń tẹ̀lé convoy èrò gọ́vnọ̀ lọ I'm telling you tí wọ́n ti bombard street wọ́n dúró síbẹ̀ ìgbà tí mo wá fóònù tẹ́mi tí mo fẹ́ kọjá ń bẹ̀ ṣe máa ń pé tọ́ka bá ṣáájú tí sèbé tẹ̀lé tí paramọ́lẹ̀ tí wọ́n bá ń wọ́ wú bọ̀ lẹ́yìn ṣe máa ń pé àyà wọn máa kí dáadáa kò sẹ́ni tẹ́rù máa bà àròká ní iwájú ṣèbé lélẹ́yìí paramọ́lẹ̀ lélẹ́yìí gbà tẹ́mi débẹ̀ lánàá gbà tí mo fẹ́ kọjá níbi táwọn ọlọ́pàá yẹn pọ̀ sí because kò sí mo ṣe fẹ́ evade ibẹ̀ I will have to pass through that place kò sí mo ṣe fẹ́ escape wọn so bẹ́ẹ̀ mi ṣe dírẹ́sì fìlà mi láti ibi tí mo ti travel lọ sí Ìbàdàn lánàá bẹ́ẹ̀ mi ṣe dírẹ́sì fìlà mi náà nì bí mo wọ aṣọ Odùduwà mo ṣá wọ̀ ìgbà tí mo fẹ́ kọjá kò ní mi ò ní I don't have any cause to lie here I need to tell you bluntly the narrative so bí mo ṣe fẹ́ kọjá lánàá níbi táwọn mọ̀pọ̀ ọlọ́pàá àwọn SARS tán oríṣiríṣi mọ́tò wọ́n láì lọ sójú ogun mo ṣáà fẹ́ kọjá ń bẹ̀ lánàá ẹ̀wù ń bà mí o mo gbọ́dọ̀ parọ́ ẹ̀wù bà mí gan lánàá ẹ̀wù Ọlọ́run bà mí gan lánàá nígbà tí mo fẹ́ kọjá ń bẹ̀ fìlà mi tí mo dé tẹ̀ ò ní mo kọ́kọ́ pa mẹ́gbẹ́ báyìí mo wá aṣọ tí mo dẹ̀ wọ̀ kò sí mo ṣe fẹ́ kọ́fẹ̀ púpọ̀ mo wá ẹnìkan tó yẹ pé òun náà ń kọjá lọ mo wá lẹ̀ mọ́ ẹnìyẹn pẹ́pẹ́pẹ́ mo wá lẹ̀ mọ́ ẹnìyẹn ni mo wá lẹ̀ mọ́ lẹ́yìn tí mo fi rí bí kọjá lọ́dọ̀ àwọn ọlọ́pàá yẹn tí mo fi lọ sí
ilé Chief Sunday Igboho lánàá because tí n bá ní àyàmíkì kíní kankan pé mo fẹ́ ṣe kíní pé mo fẹ́ mo fẹ́ bragado mo wá dé fìlà mo lè kágọ̀ kíní mo wá kọjá they will probably do something funny that yesterday but I have to be diplomatic at that scenario so èmi náà pa fìlà mi mo pa mẹ́bẹ̀ẹ́ mo cover kíní báyìí mo wá wẹ́ nìkan tó náà kọjá tó yẹ pé àǹkárá normal aṣọ lòún wọ̀ wá ó ní mo fi rọra kọjá níbi táwọn ọlọ́pàá yẹn pọ̀ sí gíjíkẹ́ oríṣiríṣi ìbọn náà kó dání so àmì àwọn mọ̀pó sáàsì gbogbo wọn mo ṣàkọjá ń bẹ̀ mo wá lọ sí ilé Chief Sunday Igboho ibẹ̀ la wá pọ̀ sí la wá ti ríra wa ọkàn wa ṣe ìbalẹ̀ mo wá yí pé ìgbà tẹ́mi fẹ́ kọjá lọ́dọ̀ àwọn mọ̀pó lẹ́ẹ̀kan mo rí pé mo ríra mi gẹ́gẹ́ bí ọkà tí ò lè dá rìn mo wá rí ìgbà tí mo wá débẹ̀ yẹn tán tá a ríra wa mo wá tún ríra mi bí ọkà tí mo rá àwọn sèbé tí mo rá àwọn odòlá àtàwọn àwọn ejò mìíràn mo wá ríra wa bẹ́ẹ̀ ayé oníkálùkì wa ti kì í pé kò sí kódà a lè dọ́sọ̀ àwọn ọlọ́pàá yẹn láì jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀ and we were there it was a successful one and ọmọ ilé Yorùbá ni ó sọ ipò ojo làwa Yorùbá kì í sojo wàláì àná ni mo tún mọ̀ yìí pé àṣàwà Yorùbá àṣẹ tí n bá jókòó nínú studio báyìí tí n bá sọ̀rọ̀ pé Yorùbá with what I read about Yorùbá àti bí mo ṣe jẹ́ Yorùbá àná ni mo wá wà much more convinced wípé truly Ọlọ́run bless Yorùbá we are not cowards àná ni mo tó rí dájúdájú wípé àṣeyà tó ń jẹ àwọn èèyàn jù báyìí lọ àṣé nǹkan ń ṣe àwọn èèyàn nínú ìlú àṣé àwọn èèyàn tẹ̀ ti ṣetán láti fi ẹ̀mí ara wọn di láti fi gbòmìnira ọmọ àlè Yorùbá wọ́n wá sí wọ̀ mi wọ́n mọ̀ sọ yìí pé ṣé bá alájáde lánàá kí ní dé tà jáde àwọn dèdè ìkan wà tó tiẹ̀ comment mo ní go and watch our live streaming we were on ground yesterday we rally dèdè mi wà tó sọ pé Sunday Igboho jáde kò jáde ó jẹ́ ní dèdè oríṣiríṣi ọmọ àlè Yorùbá ní sọ báwọn Sunday Igboho was there yesterday and for you to be sure that Sunday Igboho was there go to my YouTube channel Odu Media lórí YouTube ẹ lọ wo Sunday Igboho he addressed us he was there ẹ subscribe sí YouTube channel yẹn ẹ lọ wo mo post ẹ sórí wall yìí náà àmọ́ ọfà let me make it much more simple I think I have the video clip here so this is Sunday Igboho addressing us yesterday while we are on ground on the rally Akinsojo Yorùbá we are intellectual people alọpọlọ Akinsojo pẹ́ẹ́pẹ́ẹ́ ẹ wo ẹ bá wa ẹ̀rù ń bà wá o ẹ farabalẹ̀ kẹ́ ẹ wo fídíò clip yìí táyìn bá darapọ̀ mọ́ mi ẹ ṣí ààrẹ o ẹ̀yin náà ẹ ṣí ààrẹ gan-an ẹ ṣí ààrẹ. Ó ní o. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé Sunday Igboho jáde lánàá Sunday kò sí Igboho ń bẹ̀ tata ó ní o we are all on guard yesterday. You think say na joke? láti béèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ ìjọba Nàìjíríà kìí ṣe pé àsopá fẹ́ jà àsopá fẹ́ dàlú àsopá fẹ́ gbàjọba àsopá fẹ́ dìtẹ̀ gbàjọba náà aláfẹ́ béèrè ẹ̀tọ́ wa wọ́n wá lọ kó ọlọ́pàá bíi mílíọ̀nù kó sójà wọ́n kó gbogbo ẹ̀ wọ́n fẹ́ ṣẹ́ṣẹ́ sí gbogbo ọ̀dẹ́ lẹ́nu kí ló dé sẹ́fìnìkẹ́ lọ́mọ Nàìjíríà ní sẹ́fìnìkẹ́ lọ́mọ Yorùbá rí gbogbo àwọn táwa jẹ́ Yorùbá àwa sá lọ àwọn tájọ sá àwọn àgbàlagbà àwa sá gbogbo ẹ̀ tẹ́ jẹ́ bàbá wa
wọ́n sojú bẹ́ẹ̀ ni apúfù ẹ̀. Gbogbo ẹ̀yin bàbá Yorùbá tẹ́ sápamọ́ àtàwọn ẹ̀gbọ́n wa àtàwọn ìyá wa tẹ́ sápamọ́ ẹ̀yin Ọlọ́run ilẹ̀ Yorùbá rẹ̀ bí gbogbo yìí. Àwọn alẹ́ Yorùbá gbogbo ọmọ Yorùbá ti ń dalẹ̀ Yorùbá ilẹ̀ Yorùbá bí. Àṣẹ. Ọmọ Yorùbá tẹ́ fi wá gbowó tẹ́ dà wá lẹ́ni gbogbo ọmọ Yorùbá tó dà wá ilẹ̀ Yorùbá bí. Àṣẹ. Àṣẹ. Ọmọ kan ni wá. Sáà jáde, ajáde náà, ajáde. Máa gbọ́ o. Wèrè rẹ máa gbọ́ o, máa gbọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé Odùduwà nation ò ní dúró, máa gbọ́ o. Tẹ́tí kó gbọ́ o, ẹ̀yin máa lè. Á ṣe Èdùmàrè. Àwọn bàbá rádaràda. Àwọn bàbá oúnjẹ kú jẹ. Náà wá lè jáde. Kó gbogbo sùn ìmọ́lẹ̀ àtàn. Ká ṣe Èdùmàrè. Àbí? Please, everybody move back, please. Àwa ṣèwọ́de lánàá. Ìyàn méjì ni kò dínú náà. Ẹ jẹ́ kí bàbá kò dúró báyìí. Ẹ bá ìgbára ẹ̀ pè. Ó ti connect. Lo ṣe live lórí media page. Ṣe live yẹn. Tẹ́ bá fẹ́ wo fún fídíò ẹ lọ sí YouTube Odu Media. Máa snap ọ̀pọ̀ bẹ́ẹ̀ máa ṣẹ́ni wọ́n bẹ̀ wọ́n. Ọmọ Yorùbá ṣé ẹ ti rójú ayé báyìí? Ṣé rí pé ìṣọ̀kan Yorùbá ni àjà ọ̀kọ́ dání ọ̀kadà ọ̀kọ́ anything. Gbogbo èyí tẹ́wà lórí mídíà tẹ́wà ní Nàìjíríà. Má tiẹ̀ sọ wọ́n pa mídíà yẹn láàárọ̀ yìí. White. Àjò lè dàbí ilé, ẹ jẹ́ ká fọwọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Gbé mi ní Odùduwà yìí tí gbogbo wa ní. Tí gbogbo wa ní. Kó máa gbọ́dọ̀ bàjẹ́ torí kò sí ibòmíràn tí a lè lọ.
àjò lè dàbí ilé ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé. We came out yesterday. We were out yesterday. Ta ló ń bá yín sọ? We were out yesterday because we know that it is our right to demand for it. We have the right under the international law. We have the right under the United Nations law. And we are the 45th member of UNPO, a commission under the United Nations. Unrepresented peoples and organization and unrepresented nation and peoples organization. That's UNPO. We're a full member of that organization, which means we have right to display our flag and we have right to rally peacefully. We are backed up by the international law. Shati Sunday Igboho. Many don't know who Sunday Igboho was. A lot of people, ma. Ẹ wá bi mí kí ni nǹkan tí mo rí tí mo fi sọ wípé if not for the dogmatism and principle of Chief Sunday Igboho, níta bá wí òun kọ́ làbá máa rí. Màá ṣàlàyé. Táyì bá ṣe ń darapọ̀ mọ́ mi, ẹ share ẹ sign petition. And màá tó sọ̀rọ̀ nípa àwọn media organization tó wà Nàìjíríà. Very useless media organization. I know what I saw before saying that. Màá sọ̀rọ̀ nípa àwọn ní ṣókí. Ẹ gbọ́. I did the live streaming of everything that happened in that place on that rally ground in Ibadan yesterday, when I was in Ibadan yesterday. You can watch it on this platform. Scroll down. Ìdí tí mo fi sọ wípé tí o bá ń ṣe wípé principle Chief Sunday Igboho níta bá wí ìlà àbá máa wí ó ní wípé ìjà mi mọ̀ yìí pé lẹ́yìn rally kékeré tá a ṣe tán báyìí tá a ṣe pẹ̀lú Chief Sunday Igboho báyìí ìjà mi mọ̀ yìí pé Chief Sunday Igboho àwọn wọlé lọ wọ́n wá bá wa sọ̀rọ̀ wọ́n ní ká dákun ká jọ̀ọ́ ká má bá àwọn ọlọ́pàá yìí ká má bá wọn fa wàhálà ká dákun ká jọ̀ọ́ ká má bá wọn fa wàhálà. Ìdí ni wípé lélẹ̀ tó ṣe pàtàkì tẹ́ gbọ́dọ̀ gbọ́. Ìdí ni wípé àwọn èèyàn ti kó nǹkan burúkú ti wá wọ́n ti kó dání lánàá and they are ready to give them anything they request for. The Nigeria ọlọ́pàá, the SARS, the MOPO. Àwọn èèyàn kó nǹkan sára lánàá ntí mo rí ni kò ṣe wípé bóyá kíni ntí mo rí ni. When it comes to nǹkan ìṣẹ̀ṣe wa nǹkan ìbílẹ̀ wa àníwájú ọlọ́pàá láti fi ó dè lánàá náà. Ẹ wo iwájú ọlọ́pàá láti fi ó dè lánàá. Mi gbọ́ rí kọ́lọ́pàá sọ wípé tá à ń ṣe àwọn náà wà in support. Wàláhì àná mo ṣe ń gbọ́. Ọlọ́pàá dẹ̀ wá bá ọ sọ wípé ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwa gẹ́ ń fẹ́ Odùduwà nation. Wàláhì ẹ ń pè mo pé wàláhì. Kò tẹ̀ ń ṣe tẹ́ ẹ bá tiẹ̀ believe me ẹ wo live streaming now. I was there covering it live. Ṣé tó wá ṣọ́ọ̀kì ọlọ́pàá gan ó ti ṣe fídíò láàrin wa lánàá. Wàláhì ó yà mí lẹ́nu. Because we are all affected by this bad system. Nǹkan tó kàn jẹ́ problem tí wọ́n ní wípé àwọn people yìí náà bá ṣiṣẹ́. Ìyà ń jẹ àwọn náà. Ó yẹ kí ọlọ́pàá ó yẹ kí ọmọ ọlọ́pàá náà kó máa school abroad nínú. Ó yẹ kí ọlọ́pàá kó máa tiẹ̀ náà máa school níbi táwọn ọmọ honourables, àwọn ọmọ professors, àwọn ọmọ directors, àwọn ọmọ presidents, àwọn ọmọ governors ibi tó ti ń school ló ti yẹ káwọn ọlọ́pàá náà máa school. Àwọn náà mọ̀ ìdí nìyẹn tẹ́ fi ṣe peacefully pẹ̀lú wa lánàá.
ó yà mí lẹ́nu ó náà dẹ̀ ń fídíò láwọn ọlọ́pàá yẹn wọ́n dẹ̀ ń fídíò wọn àjọ ṣeré papọ̀ àjọ wà papọ̀ ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ àwa náà wà in support of Odùduwà nation tó wọ́n máa Yorùbá náà ni wọ́n majority wọn. So we are all affected kò ń ṣe middleman nìkan ló wà affected we are all affected gbogbo wa ló affect in all ramifications. ẹ dákun ẹni tó ń pè mí yẹn mo wà lórí ètò ẹ má pe nọ́mbà ilé ìtẹ́pèsè yẹn for now mo fi ń ṣètò lọ́wọ́ ẹ dákun. So Chief Sunday Igboho sọ wọn àì pé ká ṣe peacefully pẹ̀lú wọn àwọn padà sílé ìgbà yẹn làwa ṣe wà bẹ̀rẹ̀ tiwa nísànsàn ó lè fi gbogbo live stream eléyìí tẹ̀rín tí mo ṣe lánàá tí mo ń cover live lánàá yẹn. ká ní kò ń ṣe wípé Chief Sunday Igboho wọn ní làákàyè wọn lọ́pọlọ ni níta ń wí nǹkan là máa rí because ẹ̀mí á sùn ẹ̀mí ò bá ti sùn lánàá ìdí ni wípé ká ní wọ́n wà emotional pẹ̀lú Odùduwà nation yìí ká ní I don't know how to put it ká ní wọ́n wà sùn emotional ìpè gbogbo tó bá fà tó bá gbà òun la ṣáà máa fún ogun ti yánu ìkẹkẹ ẹ mọ̀ nǹkan tá a bá máa sọ yìí là máa sọ àwọn ní nǹkan àwọn tán ní nǹkan àwọn náà pọ̀ ń bẹ̀ yẹn lánàá kí wàá ní kó ṣe àwọn tí wọn ò ní nǹkan lánàá tógun bá bẹ̀rẹ̀ tégun bá bẹ́lẹ̀ ṣàmì pé àwọn ọlọ́pàá àwọn mọ̀pó àwọn sars yìí náà àárẹ̀ àwọn tó ní nǹkan lánàá by the time tógun bá bẹ̀rẹ̀ tí wọ́n bá yinra wọn tí àwọn bàbá wa Sunday Igboho àtàwọn ìsọmọdé wọn àtàwọn tẹ̀ náà gbé nǹkan dání lánàá tí wọ́n bẹ̀rẹ̀ sí ní shoot àwọn ọlọ́pàá táwọn ọlọ́pàá náà shoot back tó yẹ pé àwọn ti gbé anti búlẹ̀tì àwọn ti gbé dání àwọn àti Yorùbá ti gbé dání lánàá tí búlẹ̀tì àwọn ọlọ́pàá tó bá kàn lọ kí ni ká ti sọ tàwọn tí wọn ò ní anti búlẹ̀tì kí ni ká ti sọ tiwọn lánàá which means pé a lot of lives will have been wasted on that but due to his dogmatism and principle everything went peacefully not only in Ibadan but throughout the world. No casualty, no victim, no one was injured, no one was even threatened with arrest. No one was arrested yesterday. I want to protest the revolution now. They got them arrested, they detained them, they even beat them, they brutalized them. So, step by step, awareness we keep on doing it, and we have been doing work underground legitimately to make sure that Odùduwà nation or Odùduwà republic, whatever you call it, comes into actualization, come into realization. Nigeria is a dead country. Don't fight for one Nigeria again. It's gone. Let's educate ourselves. Nigeria is gone. Nigeria that killed Chief Obafemi Awolowo. Nigeria that killed Fela Kuti Anikulapo. Nigeria that killed MKO. Why they are fighting for one Nigeria? No. See, I'm a full fan of Sowore. Nigeria is not a country one should be fighting for. Going to a year now. Okay, more than a year now. That tells you that Nigeria don't fight for Nigeria. Fight for a new country. Fight for breakup. Tebawani can compare revolution àti breakup, this liberation movement. Ta jà fún àtàwọn IPOB member tiwantiwa. Ta jọ ń jà fún yìí. Tẹ́báwá bí pé èwo ló máa ṣe láti méjèèjì. Trust me,
Oduduwa nation, independent people of Biafra Republic, méjèèjì ẹnìkan ló lè ṣe, ìyẹn ẹnìkan ló lè ṣe revolution or restructuring kò lè ṣe. If at all tí revolution àbí restructuring bá wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà o, ká tó rí 2 years this same system ó máa padà síbẹ̀. So what is now the benefit of fighting for revolution? Fight for your fatherland. Fight for Oduduwa nation. Oduduwa nation will give you virtually everything you need to survive as an individual. Gbogbo nǹkan téèyàn máa ń ní, téèyàn fi máa ń gbòmìnira, téèyàn fi máa ń jẹ́ orílẹ̀-èdè kan, òun láti ní nílẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, àsìkò ti tó fún wa ká ronú. Let's fight for it once and for all. Òmìnira yìí ti tó gẹ́. Ẹ jẹ́ ká gbà fún òmìnira. Ìnira yìí ti tó gẹ́. Wọ́n ti ń pa àwọn èèyàn jù ní fọnṣu. Àwọn ọ̀ṣọ́rẹ́ ọlọ́mọge, àwọn tí wọ́n jẹ́ mẹ̀jẹ̀sí, wọ́n jẹran àsunkù sí wọn lọ́nà tí ò tọ́. Let's wake up. They have turned our dear girls and ladies to, daylight prostitutes and olóṣòs, all because of unemployment. Bẹ́ẹ̀ dẹ̀ ti rẹ́ nìkan fẹ́ kó nìkan. Iṣẹ́ 15 ló ń gba owó ẹ̀ as salaries. Ó lè má lọ síbẹ̀ gan, but owó yẹn ń wọlé. Bẹ́ẹ̀ dẹ̀ ti rẹ́ nìkan tó ń kú títorí pé kò ṣiṣẹ́. Ṣé country nìyẹn? Is that a country? A shithole nation? Shame on all Nigerian politicians. Shame on all the legislators and legislatives. Shame on Muhammadu Buhari. Shame on Ọ̀ṣínbàjò. Shame on Tinubu. Shame on Gbajabiamila. Shame on all our dear governors. Shame on you all. Wọ́n pa àwọn èèyàn yín ẹ̀yìn kankan ṣe sí insecurity. Borno State, wọ́n attack number 1 citizen 3 times within week. Ẹ̀dẹ̀ yìí kankan ṣe sí insecurity. Is that a country? Let's have our own nation. Àwa máa sọ̀rọ̀ wa as Yoruba people. A dẹ̀ ní solution yẹn. But the major problem we have is the concept of Nigeria. Major problem ta nínú yẹn. Tá bá gbòmìnira, òmìnira dé. Torí ayé ti pọ̀ jù. Oduduwa Republic adó. Òmìnira dé. Iṣẹ́ wà fúnlẹ̀ wa. Fún orílẹ̀-èdè wa Oduduwa. Ká gbéga, ẹ jẹ́ ká gbéga. Ká gbéga, ẹ jẹ́ ká gbéga. Ká gbéga fáyé rí. Ẹ jẹ́ ká gbéga fáyé. Let's showcase our cultural heritage to the world. Ìgbàgbọ́ wa ni pé, our belief is that bá ṣe bẹ́ẹ̀rù la bọ́lọ̀, ẹ̀rù ní bàbá ọ̀nà ló jìn. Bẹ́ẹ̀ sì ni ìbí òjù bí bá ṣe bẹ́ẹ̀rù òun náà la bọ́ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ṣáà ṣiṣẹ́ ni. À ń ṣiṣẹ́ of course, ṣáà ń jọlá. Sọlá là ń jẹ, ẹlòmíràn ṣiṣẹ́ lọ látàárọ̀. Tó bá dé lálẹ́ tí àwọn bá ní máa ìdíá, báwo wá ní báyìí kọ̀ náà ni. Bẹ́ẹ̀ ni tí ò ṣiṣẹ́ yàn kan. Ìlú tá a wà ní o. Ká gbòmìnira Oduduwa nation. Ká gbòmìnira Oduduwa Republic, Oduduwa nation. A country that will save our lives and property. A country where everything will be done by the government to make sure that necessary things are provided to the citizens. We, the Yorubas. That is the country we want. Ìṣọ̀kan àtòmìnira. Nàìjíríà máa lépa. Let's form synergy, fight for freedom. Ká ìṣọ̀kan àtòmìnira. Nàìjíríà máa lépa. Tẹ̀síwájú progress. Fọ̀pọ̀ ire, for more success. Àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀ṣọ́ rẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. We are the light of the world. The first television station in the whole Africa entirely was started by a Yoruba man, Chief Obafemi Awolowo, WNTV tó di NTA lẹ́nu. Western Nigeria Television pè ń gbà yẹn náà.
ó ti dẹ́ntì eléni wọn àfọ̀nká ó ti ti kọ̀ níbi ọ̀dọ̀ àwọn àríwá yẹn bí tó wá ti bẹ̀rẹ̀ kò ní fálùmá ẹ̀wọ̀ ẹ̀ ti Ìbàdàn ẹ lọ wo bẹ́ẹ̀ wo bó ṣe owó kòkó wò bí làwọn tí fọwọ́ fẹ́ máa wò náà fi ṣe free education tí wọ́n náà extend their day not àwọn Yorùbá làwọn lójú ń bẹ̀rẹ̀ náà tó ká wọn pẹ̀lú ìwé tí fọwọ́ fẹ́ máa wò lọ́wọ́ láwọn lójú ń bẹ̀rẹ̀ lọ́rọ́ lò the first Yoruba man to present in the whole Africa. The first person to present on television station in the whole Africa was a Yoruba man too. Shema, Babawa Pa Adebayo Faleti. So we are the light of Africa. We are the light of the world. Africa can call because the world country, America, United Kingdom, China, Russia, most of them cannot survive without Nigeria. And Nigeria cannot survive without the Yorubas. Quote me anywhere. Nigeria cannot survive without the Yorubas. Kò sí. But if I survive without the Yorubas. Tí o bá kí n ṣe influence Yorùbá ni. Arewa wọ́n lè má jẹ wọ́n lè má bó ohun tó ń jẹ president. Ọbásanjọ́ brought Shagari in 1979. Was the one that brought him. Tí o bá ń ṣe the annulment of the 1993 election. Báwo ni ilé-ìṣẹ́ fẹ́ jẹ president? Yar'Adua báwo ló fẹ́ ṣe jẹ president tó bá ṣe pé Ọbásanjọ́ bá fà á lẹ̀? Ṣé Buhari sọ lè di president jà láì jẹ́ wípé iṣẹ́ Tinubu ni? Bá a gbọ́ wípé during the campaign in 2014-2015 Buhari máa sún Tinubu. Do you know Buhari contested in 2003, 2007, 2011. I think he started in 2003, 2017, 2007, 2011. He did not win the election. Wọ́n ti ìgbà tó méjì àwọn Tinubu. Àwọn èèyàn ni wọ́n á ṣe sponsor ẹ̀ ni wọ́n á ṣe náà ṣe tà fún àwa Yorùbá ẹ̀yin bàbá oúnjẹ kú jẹ lórí ilẹ̀ yẹn wá dìbò fún èmi ò sára yóò ẹ wá ta àwọn ọmọ yín àwọn ọjọ́ ọ̀la yín ẹ ta fún wa bẹ́ẹ̀ náà lẹ ti rí ó sì kọ́dún mẹ́ta àbí. Nigeria will never go with the mentality of British that is still in the medulla oblongata of most of our politicians. Nigeria is a no-go area. Don't fight for one Nigeria again. Stop it. One Nigeria that fella fought for, that one Nigeria killed. Funmilayo Ransome-Kuti, the mama of fella, she was one of the people that represented Nigeria in the 1959 pre-independent, meeting held in United Kingdom. Funmilayo Ransome-Kuti, ó jẹ́ kẹ́gbọ́gì láàrin àwọn tó jẹ́ fúnmilá, láàrin àwọn tí wọ́n represent Nigeria. Fún meeting tí British government ti pè ìgbé ṣé lóòótọ́ ẹ fẹ́ gbòmìnira. That same Nigeria she fought for killed her. They killed her. And you are there fighting for one Nigeria. You know her. Was it not the same one Nigeria that fella fought for? That same Nigeria is not celebrating that anymore today. You are there fighting for one Nigeria. Awolowo fought for it. They killed him. MK Abiola fought for one Nigeria. They killed him. They killed his wife too in that cause. Country is in a consumption, a dead area. They've been causing more damages. What damage that good? And you're just fighting for that one Nigeria. One Nigeria is gone. Forget it. The lost glory, no one can bring it back.
kódà kẹ́ jẹ́ prayer warrior ṣáwọn tí wọ́n ti lọ sẹ́yìn láyé nígbà 1990s tí wọ́n jà fún Nàìjíríà yìí ṣé àwọn ò máa dúrà gbà ni àwọn tó ti lọ tó ti kú fún wọn Nàìjíríà àwọn ò máa dúrà bí wà in 2020 ẹ sì ń sọ fún wa pé ká sì máa gbàdúrà pé Nàìjíríà sì máa dà when how did they even have plan did they even have any plan for betterment of Nigeria? Of course no, zilch, nothing. They don't have any plans. They are clueless. They are looking for ways to keep enriching their pockets. That's why they are there. That is why they can kill you to make sure that they get there. They think they love you. They hate you. They hate you in Nigeria. They hate you. They hate your country claiming. They hate Nigeria. They don't love Nigeria. They hate you. You didn't have to share anything. Let's jump in one TV. I will have to talk about the media in Nigeria. Media is also one of the problems we are having that is delaying the progress of Nigeria. Media is also, especially in the Yoruba tiwa yìí, it's so unfortunate. Media, our media houses, print and broadcast media organizations in Nigeria, they are failed. They are failed. I will tell you why they are failed when I'm back. I'm going on a short music break. Just make sure you share the broadcast. Subscribe to the YouTube channel showing on that caption. If that is only way you can support this, support it by clicking on that link and click on subscribe button. I'll be able anybody else subscribe can support me with that. I'll be right back. The media, they are failed. They are failed. Sókè nígbà kan ibi pẹlẹbẹ náà ni ó máa fi lélẹ̀ ẹgbẹ́ òdodo ọ̀rọ̀ òní ká má sọ̀rọ̀ ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ló yé onílé bẹ́ẹ̀ ló yé àlejò ìlú Nàìjíríà ní èèyàn ti gíráduwétì tí ń fi parí NYSC ṣiṣẹ́ ọ̀kadà ìlú Nàìjíríà táwọn ṣiṣẹ́ ní erin táyà ń dìjọ ẹ̀rí ìlú Nàìjíríà táwọn orí wa ti gbàgbọ́ wípé àwọn nìkan ṣoṣo ló yẹ kí wọ́n máa jẹ ìgbádùn ìjọba àwarawa ìlú Nàìjíríà tó ṣe wípé parasitamọ́ọ̀ ló kéré jù kò sí nínú ìwòsàn wa ìlú Nàìjíríà tó ṣe wípé báwo bá ṣàbẹ̀rẹ̀lẹ̀ kò sóhun tá a lè rí mú kò sóhun tá a lè rí gbà kò sóhun tó máa jẹ́ tiwa. ṣé ìlú rèé ìlú Nàìjíríà tó ṣe wípé bó bá mọ̀ èèyàn wọn ò lè gbà ẹ́ síṣẹ́ tó bá wá jẹ́ olóbìnrin ni tó jẹ́ ọlọ́mọge àfi kí wọ́n bá a sòkò tó di wípé gbàṣẹ́ nínú Nàìjíríà o tó bá wá jẹ́ pé ọkùnrin ńkọ́ padà wá lónìí padà wá lọ́la ni wọ́n mọ̀ fọ́ọ́rọ́ ṣe wọn á ní bó bá súnlá mọ́rin àjókòó sínú rẹ̀ ìlú Nàìjíríà ní mo tóbi tí wọ́n ti ń lọ́ba ṣe fún limitation bàbá bá ti ajá àtúntò fún ọmọ adarí tó àtúntò fọ́mọ ọmọ èyí ní gbogbo olùgbò àlùpà tó fi wípé ilé ti tó lọ a nílò láti kò mẹ́nira ẹ tú wa sílẹ̀ ẹ jẹ́ ká máa lọ. ẹ dákun ẹ pín wá o ẹ dákun ẹ pín wá àwọn jẹ́ wọn Nàìjíríà yìí mọ́ ẹ dákun ẹ pín wá ẹ dákun ẹ pín wá àwọn jẹ́ wọn Nàìjíríà yìí mọ́ Odùduwà nation làwa fẹ́ o. ẹ dákun ẹ pín wá o ẹ dákun ẹ pín wá o àwọn jẹ́ wọn Nàìjíríà yìí mọ́ ẹ dákun ẹ pín wá ẹ dákun ẹ pín wá àwọn jẹ́ wọn Nàìjíríà.
Odùduwà nation làwa fẹ́ o. Gbogbo àwọn ọmọ Odùduwà pátápátá láti fìmọ̀ ṣọ̀kan. Wọ́n pé àwa ò dúró gẹ́gẹ́ bí wọ́n Nàìjíríà yìí mọ́. A ṣetán láti gba òmìnira wa nítorí ìlú Nàìjíríà láti. Okay, you are welcome back. It's still Odua People. So Abdulhamid Dalaka is my name. In case you're just joining me, kindly share the broadcast, share it, sign the petition, and also make sure you subscribe to my YouTube channel. You are welcome. I said to my boss as you're joining, Mr. Koiki. As you mentioned, I said that I will talk about the media organization in Nigeria. Media lórílẹ̀-èdè Nàìjíríà ta ló ń control ẹ̀ Yorùbá ni, because the major news platform, the major media organizations in Nigeria have been owned by Yorùbá. Ọmọ Yorùbá ló ní àwọn Tribune ni, Punch ni, all these these platforms ká wá sọ wípé despite the fact wípé I held the rally lánàá all over the world tí ó kì í ṣe Nàìjíríà kan, kéèyàn má rí media platform, news platform kan tó tiẹ̀ máa kọ̀ròyìn nípa Odùduwà nation wípé wọ́n ń ṣe rally lọ́wọ́. I was disappointed. I was so disappointed. Kí ni Tribune ṣe? And the power is with the media. If you want to change the orientation of an easily deceived man, use the media. Media will do that for you. Media has the power to do it. Àwa kì í media kan tí ó ti ẹ̀kọ́ ìròyìn nípa àjẹmọ́. Not until tátórí ti fi tó ìmúpẹ́ sí nípa ìlú. Ìgbà yẹn wà ní àwọn ọlọ́sì kan. Ìgbà yẹn wà ṣe wọ́n wá ṣe publish news pé kí Sunday Igboho blamed the headers that they disappointed him. Wọ́n náà wá ṣe publish àwọn tó nítumọ̀. Kò sí ìkànnì wọn tó lè publish pé Yorùbá worldwide they are holding rally today all over the world. Kí máa fún wa ní constant news. Ẹ wo bí Sahara Reporters, ẹ wo bẹ́ẹ̀ ṣe láìwọ̀n kan tẹ́ ṣàná. They keep on reporting time to time bó ṣe ń lọ ká máa rí news platform kan tó máa report bó ṣe lọ. It's so unfortunate. It's so unfortunate. So embarrassing. Ọmọ Yorùbá adé láwọn media organization aláwọn news platform all that. And well, we thank God. Èmi ti plan pé I want to build a website to my jẹ́ ọmọ Yorùbá. Nígbà kéde, I am planning to build a website and iye tó máa parí project yẹn kò lè ná mi 50,000. So I'm sure with your support we can do it. Táwọn ilé ìbá sọ yóò kàn wò help. How dey help ara wa? And God so good. Social media ti wà bímọ. Na kúkú ṣe lánàá náà everybody ma. But now show yẹ carry news platform tó tiẹ̀ máa report n tá n ṣe lánàá tó máa report n tá n ṣe lánàá. Kò sí tí náà omi tí náà bá ṣe hold the worldwide rally tí ó ń ṣe pé bóyá Nàìjíríà nìkan. They have crippled the media organization in Nigeria. They have crippled them. So anyways, I'm planning to build the website and I'm sure with your support, with your support. So that's that about that. And mo fẹ́ sọ nǹkan kan fún yín.
ṣẹ́rí Tinubu à ń sọ yìí pé òun ni láńlọ́ọ̀dù Èkó. Tinubu ṣàdédé di láńlọ́ọ̀dù Èkó. He made use of the media. That is why he have TVC, abi Tinubu television station, abi Kinampe, and all other radio stations in Lagos State, because he know the power of the media. He is making use of the media to change the orientation of people for his own personal interest, and he has been successful in that aspect. Kí ló dé tèmi àti yín táwa náà ò gbárùkù ti gbogbo àwọn tí wọ́n ń ṣètò on social media nípa ti Oòduà Nation? Why don't you give support to Oòduà People's Radio? Yes, táwọn ò bá lè kọ́ radio station gbàgbàgbàgbà, at least eléyìí táwọn náà ti níyì information ṣáà reach wa bó ṣe ń reach wa, let's support it. Ẹ jẹ́ káwa náà sọ di TVC tiwa, ẹ jẹ́ káwa náà sọ di BBC tiwa, ẹ jẹ́ káwa náà sọ di Channels TV tiwa, ẹ jẹ́ káwa náà sọ di Punch tiwa, ẹ jẹ́ káwa náà sọ di Tribune tiwa, ẹ jẹ́ káwa náà sọ di all the likes, Daily Post, Daily News and all the likes, Lagos Times. Ẹ jẹ́ ká sọ kí ló dé tèmi àti yín, kí ló dé tá a support Koiki Media, kí ló dé tá a support Oòduà People's Radio eléyìí tó yẹ pé mo dá lẹ, kí ló dé tá a support Oòduà TV Radio, kí ló dé tèmi àti yín tá a support Mr. Hamilton, kí ló dé tèmi àti yín, kí ló dé tá a support Citizen AY, kí ló dé tá a support Baba Fuad Bello. Let's support ourselves. Ẹ jẹ́ ká sọ àwọn platform tá à ń lò lójoojúmọ́ yìí, ká sọ di TVC tiwa, káwa náà sọ di BBC tiwa, káwa náà sọ di tiwa. You know that táwa náà ṣe bẹ́ẹ̀. Support financially, support with data, support with everything you can. Support Koiki especially. Support him. All of us. Support us. Ẹ jẹ́ káwa náà sọ platform yìí, platform tó olúkálùkù wa ń lò, ẹ jẹ́ ká sọ di BBC tiwa náà. Bí táwọn yóò ti máa get information dey ti máa reach wọn. The media in Nigeria, they have failed us. They have failed our people. They have failed the country too. They have failed our ancestral land, Yoruba, Oòduà. They have failed us. So I'm planning to build a website. Gbogbo nǹkan tá a máa ná lórí project yẹn, it won't be up to 50,000 naira. So support if you can. Support financially. Yes, support financially on that. We also need to build a website where we can report every day on how everything is going in Nigeria, in the world, idiosyncratically in Oòduà Nation, Ilẹ̀ Yorùbá. You can message me for support. So let's do it once and for all. Oòduà Nation ìṣàkóso. Torí pé freedom yìí ẹ̀tọ́ wa ni, èèyàn dẹ̀ máa ń jà fún freedom ni. Ẹ wo bá ṣe ṣe. Mi mọ̀ yín pé rally wa ó lè wà peaceful to that extent. Àyè ṣe lánàá mi mọ̀ pé ó lè wà peaceful báyìí. Àní ọlọ́pàá ò tiẹ̀ kò tiẹ̀ threatening kò máa fọ́ etí ẹ̀, ó máa fọ́ etí yín, wọ́n threatening. Let's say pé wọ́n máa wá arrest anybody, wọ́n injure anybody. Níṣẹ́ wáyé wọ́n ṣe Nàìjíríà nìkan náà. Ẹ wá wo àwọn brothers wa, àwọn IPOB, our Biafrans, they joined out together with the Oòduans in South Africa yesterday. Wọ́n jọ ṣe rally lánàá ní South Africa. Wọ́n jọ ṣe rally ní kí ni wọ́n wà tún wò. Èmi personally o, mo mọ abẹ́yẹn tó ṣe lè convince èèyàn láti gbà yí pé Nàìjíríà ò lè ever work, ipe kó yà fún òmìnira ni ju bí mo yẹn ṣe yìí lọ. Share the broadcast, subscribe to my YouTube channel, sign the petition. If you want to support financially, message me please. And that project that I want to embark on is what you can do. It's what you can do to support. Thank you so much as you have joined me. People came from Lagos State yesterday. People came from Ogun State yesterday. People came from Osun State yesterday. People came from Ondo State yesterday, Ekiti State yesterday to join us
in Ibadan. Yóò rally wáyé mẹ́ẹ̀ náà bọ̀ ṣe mọ̀ ẹlòmíì máa fẹ́ ní ẹ̀ kó ṣáà lọ sí Ìbàdàn. So we're all there together. We appreciate you all, those that came out. And those who didn't, because of one or two reasons, we appreciate you too. But do make sure that you are always in full support of Odùduwà Nation. Odùduwà gbé wa láṣẹ Èdùmàrè. T'Odùduwà tó bá dé tán wọn ní fèmí àti ìṣàwátì. Abdulhamid Olaleka is my name. Odùduwà yóò gbé wa. Odu Media. Odùduwà People's Radio. Those are my platforms. Follow them on Facebook or like the page. And on YouTube, ODU Media, Odu Media on YouTube. Subscribe to the YouTube channel. And for support, you can message me. No, ní ju báyìí lọ. Torí pé kí n fẹ́ lọ múra fún Jímọ̀. Ẹ ṣeun púpọ̀. Tábáwá á ìgbọ́wà tó yẹ kí n sọ bọ̀ tí n bá lẹ́yìn ètò yìí tó bá tún dìgbà tí màá tún máa ṣètò míì ẹ tún máa mọ̀ níbí báyìí náà ni. Màá wá sọ̀rọ̀ yìí pé after this rally, what next? What next after this peaceful rally? Kí ni nǹkan tó kàn? Èdùmàrè àgbẹ̀ nìkankan wa ẹ̀mí àyẹ̀ṣẹ́ o. Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún orílẹ̀-èdè wa. Kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làgbọ́ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣe iṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká tẹ̀síwájú fọ̀pọ̀ ìwé àtohun tó dára. Ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ẹ jẹ́ ká yé lò ilé là ń lọ. Ẹ jẹ́ ká relé ilé là ń lọ. Agbẹ̀kan àròkọ ó gbàgbé ilé. Ẹ jẹ́ àrélé wa èyí tí a ṣe látùgbò ilé tí a rò. Ẹ jẹ́ ká relé ilé là ń lọ. Agbẹ̀kan àròkọ ó gbàgbé ilé. Nílẹ̀ ìlú wáyé ní. Ẹ jẹ́ ká relé ilé là ń lọ. Agbẹ̀kan àròkọ ó gbàgbé ilé. Oya ẹ̀jìyà lọ. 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 Aláyé oya ẹ̀jìyà lọ. Oya ẹ̀jìyà lọ. Èkìtì kété o. Oya ẹ̀jìyà lọ. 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 Odùduwà náà. Ọmọ Odùduwà ní Europe. Oya ẹ̀jìyà lọ. Oya ẹ̀jìyà lọ. Ojí ìwé oya ẹ̀jìyà lọ.
ilẹ̀ Odùduwà ilẹ̀ òmìnira wa kò ní tọwọ́ mi bàjẹ́. Kò ní tọwọ́ mi bàjẹ́. Ilẹ̀ Odùduwà ilẹ̀ òmìnira wa kò ní tọwọ́ mi bàjẹ́. Kò ní tọwọ́ mi bàjẹ́. Ilẹ̀ Odùduwà ilẹ̀ òmìnira wa kò ní tọwọ́ mi bàjẹ́.